Welcome to Leka Eto Speak YouTube channel. Thanks for watching. Please don't forget to lovers all over the world. N tó ṣẹlẹ̀ yìí, n tó bani nínú jẹ́ ni, nǹkan tó lágbára púpọ̀ because kéèyàn ó fi owó invest kí àwọn Fulani darandaran kan wá kó ẹran, kan kó màálù wọn, kan lọ fi jẹ oko. Nǹkan tó lágbára ni o. Tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ tí màá yìí sọ, ẹ rí i pé ó pààyàn lẹ́kún. Ẹni tí ó lọ yá owó láti invest, láti gbin ṣiṣẹ́ oko, láti gbin ọ̀gẹ̀dẹ̀ sódà á lè kéré, á fi lè máa tọ́jú family ẹ̀ tí àwọn kan wá wò sùnsùnsùn tí wọ́n dẹ̀ kó màálù lọ sórí oko yẹn, tí wọ́n dẹ̀ lọ fi màálù jẹ oko ẹ̀. Ó jẹ́ nǹkan tó báyàn nínú jẹ́ púpọ̀. Tá bá wò, ẹ rí i pé nǹkan tí olóyè Sunday Igboho tí wọ́n ń pariwo lélẹ̀ nípa bí àwọn Fulani bí wọ́n ṣe ń fi màálù jẹ oko, tí wọ́n ṣe ń jíyàn gbé, tí wọ́n ṣe ń gba ransom, tí wọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀ ní ilẹ̀ Yorùbá. Eléyìí ò bójúmu, ó jẹ́ nǹkan tó báyàn nínú jẹ́ púpọ̀ because tẹ́ bá ṣàwo fídíò yìí ẹ máa understand nǹkan tí mo ń try láti explain nínú fídíò yìí. Ó ti tó ṣẹlẹ̀ o. Ekiti State ní Ìkẹ́rẹ́, oko Abadẹ́mọ ibẹ̀ mo wà yìí. Bí mo ṣe dóko láàárọ̀ báyìí, bí mo ṣe bá oko tí mo ti náwó sí oko tí mo yáwó tí mo cultivate, bí mo ṣe bá láàárọ̀ yìí ni àwọn Fulani. Bí mo ṣe bá láàárọ̀ yìí ni, èní ni 4th of March 2024. Ìjẹta, òru ìjẹta on the 2nd, mọ́jú àná, òun náà ṣiṣẹ́ yìí o. Ṣé rí báyìí? Iṣẹ́ tí mo ti ń ṣe láti last year lè, òun ni wọ́n parí ẹ̀ ní òru ìjẹta mọ́jú àná nìsín. Ṣé rí báyìí? Ṣé rí báyìí? Ṣé rí báyìí? Iṣẹ́ tí mo ti ń ṣe last year, òun lélẹ̀. Mo yáwó ṣoko yìí ni o. Ìgbà tí mo rí pé iṣẹ́ ìjọba kò tó nǹkan kan, mo fi iṣẹ́ ìjọba lẹ̀ tí mo wá sóko last year láti Abuja. Wípé tí n bá lè ṣiṣẹ́, màá lè fi tọ́jú àwọn ọmọ mi. Àwọn ọmọ mi they arrive to go to university. Ìgbà tó yẹ pé iṣẹ́ tí mò ń ṣe mọ̀ pé iṣẹ́ yẹn ò lè tó nǹkan kan, ló jẹ́ kí n wá ṣiṣẹ́ tí mo lọ yáwó. I spent more than $1 million on this land. This ilẹ̀ tẹ́ ń wò yìí is more than 1 acre, is almost 2 acres of land. Mo ra sọ́kà, gbogbo sọ́kà tí mo lò sórí oko yìí mo ra gbogbo ẹ̀ pátá ni. Ṣé rí báyìí? Wọ́n parí ẹ̀ nísìn, kò sí nǹkan tó kù. Wọ́n fi ẹyọ kan lẹ̀. It's almost 2 acres of land. Òun náà parí over the night. So tán bá ń sọ nsìn, I'm a youth o, wọ́n á sọ pé àwọn youth they are lazy. Òun ni lè ń sìn o. With the hope pé tí àwọn ọmọ mi they arrive to go university, that's why I decided to come to farm to come and labour. They finish it, wọ́n parí ẹ̀ over the night. Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́ ẹ má wò wá ràn. Kò sí ibòmíì tá lè yà sí, kò sí iṣẹ́ ń ta. A lè ṣe yahoo, a lè jalè. Òun la fi yà sóko, ẹ ràn wá lọ́wọ́ kó dá báyìí. Kì í ṣe gbogbo wa ló lè gbébọn, kì í ṣe gbogbo wa ló mọ yahoo ṣe. Ẹ ràn wá lọ́wọ́. Ìjọba Ekiti State bàbá wa bá o. Ẹ ràn wá lọ́wọ́. Oko Ẹdẹmọ ni mo wà, a ti ń pariwo títí kò sígbà tí màálù tó kúrò lórí oko yìí. Gbogbo ìgbà la máa ń bá wọn bẹ̀. Níbi oko Ẹdẹmọ, ibẹ̀ ni mo wà nísìnyí báyìí. Wọ́n parí ẹ̀ over the night. Gbogbo iṣẹ́ tí mo ti ń ṣe láti last year, mo ti dá gbèsè lórí oko yìí. Mi ò mọ̀ bí mo ṣe fẹ́ san gbèsè yẹn padà o. Ẹ wo báyìí. Gbogbo ẹ̀ wọ́n level gbogbo ẹ̀ ní. Wọ́n level everything ni wọ́n level. Mi ò mọ orí ìka, mi ò mọ nǹkan tá a ṣe fún wọn o. Mi ò mọ nǹkan tá a ṣe fún wọn. Eléyìí ti pọ̀ jù. My dear people in Nigeria, look at this. This happened over the night. This is a tragedy. The farm I've been cultivating since last year. I borrowed money, almost $1 million, to cultivate this farm. This is my planting farmland. I just came this morning now. The day is 4th of March 2024. I just came this morning now, meet my farm like this. They leveled everything, nothing remained. Finish everything.
I'm appealing to the government. They should have mercy upon us, upon the youth who are ready to work. Look at this. How am I going to pay back? I borrowed almost $1 million to cultivate this farm. They finish everything before I come. You see everything now. See everything. Where can I go? Where do I start from here? Look at. Nothing was left. Nothing. They finished everything. Can you imagine this? See, look at their excreta. This is their excreta. This is how they have been coming every day, almost every day. I've met them on this farm several times. I have cried. Nothing was done. Look at it. They now finish it now. They finish everything. Please, government, help us. This suffering is too much in the hands of these S-men. Help us. Where can we go? Where can we go? We can't go and carry gun. We can't rob. We cannot kill because of money. We need to survive. We need to send our children to school. Please, government, help us. This is too much. These S-men, they are always inside this bush. Especially this Edema versus this Imola road. Edema, Imola, that's the record road. Igboho, oko Edema. Ní aago kan àbọ̀ la bá wọn màálù inú oko àti inú abà àti inú oko lẹ́sẹ̀ títì láti lé wọn wá bí báyìí nísìn. Kí la gbó sọ báyìí nísìn ẹ bá ń wago. This around after 2:21. Òru ni lánàá wọ́n wá sóko gbogbo kó wọ́n bàjẹ́ tán. Wọ́n tún jí wá lónìí. Àwa ń ṣọ́ wọn. À ń ṣọ́ wọn. Nígbà tá a gbọ́ mú màálù bó ṣe kófìrí wa ló sá. Bilingual. Yeah. Now, we met our car. The cows came to our farm by 1:30 a.m. in the midnight, and we pursued them from our farm till we get to their residence. These are the cows. And these are the owner of the cows. We've alerted them, and they are all here. Àwọn tó ní màálù gangan nìyí o. So we are not going to take it easy with them. If you guys not take it, we cause a big problem for them. Kílódé, we be borrowing money, millions of naira. One more, they be devouring it in the night. In the afternoon, we don't have any rest. Lovers all over the world, mo lérò pé ẹ ti wo fídíò yìí, ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀ bí àwọn Fulani darandaran bó ṣe ń fi màálù jẹ oko àwọn èèyàn. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sùn, ẹ jẹ́ ká dìde, àwa la lè gbèjà ara wa. Ẹ má dúró pé ìjọba kan bọ̀ láti gbèjà, àwa la lè gbèjà ara wa. Eléyìí ó jẹ́ nǹkan tí ó báyàn nínú jẹ́ púpọ̀, because èèyàn á ṣe dá oko téèyàn á lọ yá owó, tẹ́nìkan wá dé lọ́sàn kan òru kan tá fi màálù jẹ oko yẹn. Ṣe rí pé nǹkan tí ó báyàn nínú jẹ́ púpọ̀ ni, nǹkan tí ò tọ́ ni, bọ̀ wọn ló ṣàánú wa ṣá. So ẹ jẹ́ ká gbéra wa níjà, ẹni tó bá ṣe ń darapọ̀ mọ́ channel yìí, ẹ subscribe, ẹ likes, ẹ comment, ẹ bá wa share àwọn fídíòs wa, so that àwọn èèyàn á lè mọ̀ wípé ìjà àti igbe tí olóyè Sunday Igboho ń pariwo kò kí ń ṣe pé bóyá lórí títí tara ẹnìkan. Ẹ̀yin náà wúrú ẹni yìí ń sìn tí wọ́n lọ fi màálù jẹ oko ẹ̀, ó lọ́mọ, ó níyàwó, ó lẹ́bí, ó lára tó fẹ́ bọ́. Ó tún sọ nínú fídíò yẹn gan wípé ìtorí wípé kí òun lè tọ́ àwọn ọmọ ní school ló ń ṣe fi iṣẹ́ ìjọba sílẹ̀, nígbà tó mọ̀ pé iṣẹ́ ìjọba kò lè gbé bùkátà lérí àwọn ọmọ ni òun fi lọ yá owó láti ṣe iṣẹ́ oko. Òun débẹ̀ lòun ti bá iṣẹ́ tóun ti ń ṣe bọ̀ láti last year tóun ti yá owó. Ọ̀sán kan òru kan làwọn Fulani kan kó màálù lọ sórí ẹ̀ náà dẹ̀ jẹ gbogbo ẹran. Mo gbàdúrà pé gbogbo wa tá ń ṣiṣẹ́ ní ṣe lórí asán. Eléyìí ó tún kọjá tragedy, tàbá rí nǹkan mìíràn tá lè pè. So tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ channel, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa comment. We love you all. Thanks for watching.